ẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí ètò Olóyin Ládùn ibẹ̀ ni a wà kó tó di pé a lọ sókè lọ mo sọ fún wa mo ní àlejò wa pàtàkì tí a ní lónìí pé nǹkan tó máa bá wa sọ nǹkan tó jẹ́ pé ó máa ṣàǹfààní fún gbogbo wa ni àtònílé àtàlejò tó àlejò wa wọ́n jẹ́ ọ̀mọ̀wé nítorí pé wọ́n jẹ́ ọ̀mọ̀wé bí wọ́n ṣe máa bá wa sọ̀rọ̀ wọ́n máa sọ èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ ti Yorùbá ìyẹn ni pé gbogbo wa náà fẹ́ bá sọ̀rọ̀ àtàwọn tó mọ̀wé àtàwọn tá a mọ̀wé la máa gbọ́ gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ. ní báyìí èmi náà màá wá ṣe introduction wọn fún yín ní èdè méjèèjì. Dr. Babatunde Olaide Mesewaku is a former permanent secretary of the Lagos State Ministry of Tourism, Arts and Culture, a frontline tourism practitioner in Badagry and the initiator of the annual Badagry Diaspora Festival and the Nigerian Door of Return Initiative project. He is a tourism practitioner, a career he has passionately developed on his own and practiced since 1999. He has acquired qualifications in diverse fields of the tourism and creative arts industries. He single-handedly researched and wrote the draft copy of the first Lagos State Tourism Policy 2020 to 2030. He has written several newspapers publications on tourism in Lagos State and on the African diaspora. Nísìnyí kó tó di pa máa fi wọ́n hàn yín, Akeem á wá ṣàlàyé wọn fún yín ní èdè tiwantiwa. Ọ̀mọ̀wé dókítà Babatunde Ọláìdé Mẹ́sẹ̀wákù jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn olókoòwò òde afẹ́ tí a ń pè ní tourism ní ìlú Badagry. Wọ́n sì jẹ́ olùdásílẹ̀ ọdún gbogbo àwọn ọmọ Badagry ní ilé lóko pàápàá jùlọ lẹ́yìn odi. Bákan náà ni wọ́n ṣètò ìgbékalẹ̀ ìpadàbọ̀ àwọn ọmọ Nàìjíríà sí ilẹ̀ bàbá wọn. Wọ́n jẹ́ oníṣòwò pàtàkì lórí ọ̀rọ̀ ètò afẹ́ èyí tí wọ́n gbé kalẹ̀ fúnra wọn tí wọ́n sì mú iṣẹ́ náà ní ọ̀kúnkúndùn láti ọdún 1999. Wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà permanent secretary ní iléeṣẹ́ ètò ìgbafẹ́ àṣà àti ìṣe ti ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ti gba oyè ẹ̀kọ́ rẹpẹtẹ lórí ìmọ̀ nípa ètò ìgbafẹ́ àṣà àti ìṣe. Lára àwọn oyè ẹ̀kọ́ tí wọ́n gbà ní BA Combined Honour lórí èdè òyìnbó àti eré orí ìtàgé ní Yunifásitì Ìbàdàn. Wọ́n sì tún gba level 5 HB Tech HND lórí ìṣàkóso ètò ìrìnnà àti ìgbafẹ́ ní ìlú Essex, London. Bákan náà ni wọ́n tẹ̀síwájú láti gba oyè ìmọ̀ ẹ̀kọ́ àgbà master degree lórí ẹ̀kọ́ nípa ibi ìkọ́hun àṣàsí ìyẹn museum ní ìlú Leicester City, London. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n tún gba oyè ìmọ̀ ẹ̀kọ́ àgbà lórí ìṣàkóso gbogbogbò àti ẹ̀kọ́ òfin Public Administration and Legal Studies ní Yunifásitì ti ìpínlẹ̀ Èkó. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ọ̀mọ̀wé dókítà Mẹ́sẹ̀wákù gba oyè ọ̀mọ̀wé ti dókítà lórí ètò èrò nípa àwọn ọmọ ìlú tó ń bẹ lẹ́yìn odi gbogbo àti ẹ̀kọ́ lórí bí wọ́n ṣe máa padà wá sí ilé PhD in Diaspora and Transitional Studies ní Institute of Africa Institute of Africa Studies ti University Ìbàdàn. Nígbà tí oyè dókítà wọn tó mú ní ọ̀kúnkúndùn bí àwọn ọmọ ìlú tí ó wà ní ẹ̀yìn odi yóò ṣe padà wá sílé. Èyí sì jẹ́ kí wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba irú oyè bẹ́ẹ̀ ní Nàìjíríà. Wọ́n sì jẹ́ ìkan gbòógì nínú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìṣètò ẹ̀kọ́ ìgbafẹ́ àti ọmọ ẹgbẹ́ àgbáyé fún àwọn ibi ohun tí à ń kó nǹkan àṣà sí. Ọ̀mọ̀wé dókítà Mẹ́sẹ̀wákù jẹ́ gbòógì nínú
iṣẹ́ àṣà àti ìpadàbọ̀ àwọn ọmọ ìlú lẹ́yìn odi. Òǹkọ̀wé pàtàkì ni wọ́n sì tún jẹ́ olórí tó ṣe é mú yangàn láwùjọ tí wọ́n sì ti ṣiṣẹ́ tó ṣe é tọ́ka sí. Àwọn ni wọ́n kọ àwọn ìwé wọ̀nyí: Badagry, ìlú àṣà àjogúnbá, Badagry the cultural heritage ní ọdún 1999. Agbègbè Badagry láti 1863 sí 1993, Badagry district 1963 to 1999 ní ọdún 2001. Àti ìwé ìtọ́nisọ́nà lórí bí a ṣe lè gbé ètò ìgbafẹ́ ní ìpínlẹ̀ Èkó, Developing Lagos Tourism Guiding Practices ní ọdún 2021. Àwọn nìkan ni wọ́n dá ṣe ìwádìí tí wọ́n sì ṣe àlàálẹ̀ fún ètò ìgbafẹ́ ní ìpínlẹ̀ Èkó, Lagos Tourism Policy fún ọdún 2020 sí 2030. Wọ́n sì ti kọ àwọn oríṣiríṣi má lè gbàgbé nípa ètò ìgbafẹ́ tourism àti nípa àwọn ọmọ adúláwọ̀ lẹ́yìn odi sínú ìwé ìròyìn lóríṣiríṣi. Ọ̀mọ̀wé dókítà Babátúndé Ọláìdé Mẹ́sẹ̀wákù jẹ́ baálé ilé rere tí ó ń gbé ìgbé ayọ̀ àlàáfíà pẹ̀lú ìyàwó àti ọmọ wọn. Ó ṣe gan ni gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé ẹ darapọ̀ pẹ̀lú wa nígbà tí a máa kí bàbá wa Dr. Babátúndé Ọláìdé Mẹ́sẹ̀wá ẹ káàbọ̀ sórí ètò Olóyin Ládùn. Kódà ẹ wò ó ilẹ̀ kún gbogbo àwọn àpèjúwe yìí ó jẹ́ kó rí mi tiẹ̀ wá ń dìde ó wá ń mú gan ni ẹ kú iṣẹ́ gan ni ẹ kú iṣẹ́ takuntakun. Ó ga ẹ kọ́kọ́ kí àwọn ará lé náà. Mo kí ọmọdé àgbà obìnrin àtọkùnrin tí ó wà lórí channel yìí lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ ètò yìí. Ẹ kú ọdún, ẹ kú oṣù tuntun, oṣù ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Ní agbára Ọlọ́run a ò ní rí ogun ìbànújẹ́ ní oṣù náà o. Gbogbo ìdáwọ́lé wa yóò máa yọrí sí rere. Ẹ ṣé gan, ẹ kú àdúrótì òun channel yìí, Ọlọ́run àdúrótì ẹ̀yin náà. Àmín o. Tó ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti orí orúkọ yín Mẹ́sẹ̀wákù. Ọmọ ìlú Bogan ni. Mo jẹ́ ọmọ bíbí Badagry ní ìpínlẹ̀ Lagos State. Gbogbo àná la mọ̀ bí Badagry ṣe jẹ́ ní ìjọba ìpínlẹ̀ Èkó àpá ní Nàìjíríà lápapọ̀, torí tá a fẹ́ kọ ìtàn Nàìjíríà lénìí Badagry máa kópa ńbẹ̀ ṣáà ni. So first story building. Yes. Badagry náà so many first. Ibi táwọn dictionary kọ́kọ́ dé Badagry náà. Bẹ́ẹ̀ni, ibi tí ìwé ti bẹ̀rẹ̀ ń pé ìwé ìgbàlódé yìí ibi tó ti bẹ̀rẹ̀ Badagry náà ni gbogbo. First Christmas in Nigeria ibẹ̀ náà ti ṣe pé ibi tàtẹ̀ tí ń gbọ́ nípa pé à ń preach ẹ̀sìn ìgbàgbọ́ ibẹ̀ ló ti kọ́ bẹ̀rẹ̀. Badagry náà ni. So a lot of things ló kọ́ bẹ̀rẹ̀ ní Badagry. So nítorí mo tàbí bá ṣe máa kọ ìtàn Nàìjíríà tí Badagry ò ní ní chapter síbẹ̀. Tí a bá wò ó ká bẹ̀rẹ̀ látòrí tourism arts and culture lélẹ̀ tó yẹ pé èèyàn ní ààyò gidigidi. Ní àkọ́kọ́ náà tourism arts and culture yẹn pé àṣà wa ohun ìgbafẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí kí ni nǹkan tí ẹ ní kí ni èròǹgbà yín láti rí i pé kí nǹkan tí mo fẹ́ yàn láàyò gan lélẹ̀. Ṣe rí ìgbà míì àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ àwọn tí wọ́n pẹ̀lú ẹ̀ ń gbé pàápàá ibi tí ò ń gbé pàápàá gangan ó máa ń ní impact lórí fún nǹkan tí mo fẹ́ ṣe kí ni mo fẹ́ ṣe láyé. Mo dàgbà sí Badagry, ibẹ̀ la bí mi sí, ibẹ̀ sí náà òbí mi, ibẹ̀ ni ọmọ bíbí Badagry ni full blooded, ìyá mi Badagry ni bàbá mi Badagry ni. Full Badagry. So ibẹ̀ ni mo dàgbà sí, ibẹ̀ mo ti lọ sí primary school, mo ti ṣe modern school ká tó move lọ sí Ogun State. So mo rí i pé bàtà wà ní kékeré àwọn òyìnbó máa ń wá sí Badagry, wọ́n fẹ́ wá slave chain wọ́n fẹ́ wọ slave chain ìyẹn kíní ẹrú àwọn relics ẹrú tó kù nígbà tí a ṣe òwúrọ̀ tó àwọn àgbààgbà ló tó ń tọ́jú
so àwọn òyìnbó máa ń wá láti gbà yẹn wọ́n máa wo kíní yẹn so every Sunday báyìí Saturday tó bá dé a máa ń sáré tẹ̀lé mọ́tò lẹ́yìn ni nítorí òyìnbó máa ń wọ Badagry tó yẹ pé ẹrù pé ó jẹ́ ibi tó yẹ pé wọ́n máa ń pọ̀ tó yẹ pé a máa sáré tẹ̀lé wọn slave chain tó bá ti gbà wọ́n bíi guide a máa mú wọn lọ sí ibi tó ti ń wo ṣèlè ẹrú yẹn lẹ́yìn yẹn àtúngbé wọn sọdá lọ sókun so wọ́n á wà ń bẹ wọ́n á ṣe fàájì títí di ìrọ̀lẹ́ wọ́n á máa ta oúnjẹ wọ́n á máa gbóúnjẹ wá fún àwọn náà máa gbóúnjẹ wá gbà míì wọ́n á rìn káàkiri oko àgbọn wọ́n á wọ inú oko àgbọn lọ gbogbo ẹ̀ so gbogbo kínní yẹn nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń dàgbà ó wá jẹ́ nǹkan tí mo wò pé mo wá bẹ̀rẹ̀ sí ń fẹ́ràn mo sì wá rí i pé ó jẹ́ nǹkan tí ó easy fún mi láti ṣe nítorí ibi tí Ọlọ́run bá pè yàn sí kì í níyàn lára láti ṣe nítorí Ọlọ́run bá pè yàn sí tó bá fún ẹlẹ́bùn ẹ̀ ó níyàn lára láti ṣe so ó jẹ́ ìdí tí mo sọ pé tourism and then mo sì wá rí pé ìgbà tí mo wá ń dàgbà mo rí pé ìlú mi lóòótọ́ a ní àwọn kinní wọ̀nyí rẹpẹtẹ resources yìí wà rẹpẹtẹ ṣùgbọ́n kò sí ìmọ̀ àwọn èèyàn láti lè develop ẹ̀ kò sí ó sì ti wà náà ní Nàìjíríà kì í ṣe ní Badagry nìkan ṣùgbọ́n ṣe wúrí nìyẹn nítorí tẹ́ ń pé a ní àwọn èèyàn tó ní ìmọ̀ tourism tó pọ̀ ní Nàìjíríà a ní wàá bá ṣe wà báyìí o okòwò wa ti dàgbà gidi gan nítorí tourism jẹ́ aspect kan tó jẹ́ pé ó máa ń fún àgbà àwọn èèyàn síṣẹ́ rẹpẹtẹ láti jẹ́ káwọn èèyàn ní iṣẹ́ òwò á improve iṣẹ́ òwò àwọn èèyàn níbikíbi tó máa ti ń ṣe so ìyẹn náà ni mo rí pé jẹ́ kí n lọ ṣe kí ni sódà kí n tètè lè wúlò fún ìlú mi àti Lagos State. ẹ ṣeun bàbá wa fún àǹfààní àwọn èèyàn wa nílé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọkàn gbọ́ tourism ni gbàgbà fáì àṣà àdìsẹ́ níbi kí tourism ni ẹjọ́ ẹ lè bá wa ṣe àlàyé rápẹ́ lórí iṣẹ́ tẹ̀ múlẹ̀ kúkúndùn. tourism ó jẹ́ wọ́n fẹ́ ní ètò fàájì mọ́ ètò ajé ni nítorí pé ó jẹ́ nǹkan tí ẹ pé àwọn èèyàn máa ń kúrò láti ibì kan kí a tó sọ pé lè sọ pé tourism ṣẹlẹ̀ níbi kan èèyàn gbọ́dọ̀ àwọn èèyàn láti move láti ibì kan dé ibì kan kì í ṣe ibi tí wọ́n ti ń gbé àbí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n bá sì move láti ibi tí wọ́n ti ń kúrò láti ibi tí wọ́n ń bọ̀ yẹn wá sí ibi tó fún fàájì lásán ni fàájì kan lè wo ohun àṣà àti ṣe bẹ́ẹ̀ bóyá kan participate nínú festival àbí kan gbogbo nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn tó ń ṣe níbi tó ti rìn sí yẹn tó ń wá sí yẹn gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀ tó jẹ́ ti àṣà tó jẹ́ ti fàájì tó jẹ́ ti nùdùn tó jẹ́ ti aráyá gbogbo ẹ̀ wọ́n á participate nínú kì í ṣe gbogbo wọn wá síbẹ̀ láti wá ṣiṣẹ́. mo rí i pé ní Badagry níbi tó jẹ́ ọ̀dọ̀ yín àwọn ibi tó jẹ́ bíi ibi tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bíi tourism center kì í ṣe kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta torí èmi gan mo ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ ní Badagry ní ìpínlẹ̀ Èkó ǹjẹ́ ó tún ní àwọn ibi tó yẹ pé a lè tún tọ́ka sí tó jẹ́ bíi. ṣẹ́rí yes inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè yẹn ní Èkó Ọlọ́run bless ìlú Èkó gidi gan kò síbi tí a ò ti lè ṣe tourism kò sí ibi tí tourism resources kò sí nítorí pé bí ojúbọ wà àbí pé wọ́n ń ṣe nǹkan àṣà ọwọ́ bí ká máa fi ọwọ́ hùn nǹkan ká máa gbogbo àwọn yẹn àbí wọ́n ń pẹja àbí wọ́n ń ṣòwò gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ̀n yẹn ara tourism gbogbo ẹ̀ wà pátápátá nítorí ẹ̀ ní kí n tó kúrò ní hospice kí n tó resign kí n tó retire ní February this year gómìnà wa ó ti fọwọ́ sí ètò kan tí wọ́n pé wọ́n máa mú tourism wá sí gbogbo local government pátá tí wọ́n máa ṣe tourism káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó we call it community tourism community based tourism tí a gbé tí mo àwọn àdé àti mo gbé sílẹ̀ ìjọba wa gómìnà Babájídé Olúṣọlá ó ti fọwọ́ sí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kán gbé kalẹ̀ ní gbogbo local government ní so wọ́n ti ṣe wọ́n ti mọ̀ pé nítorí wọ́n lọ́ọ̀ṣì kínní ẹ̀ láìpẹ́ yìí nínú oṣù ta ní early July iná lọ́ọ̀ṣì July so mo mọ̀ pé ètò ti wà lórí ẹ̀ tó ń bá ṣe ní gbogbo local government pé tourism máa ń rinlẹ̀ nítorí àǹfààní ẹ̀ pọ̀ ó ń create iṣẹ́ ọ̀rọ̀ unemployment á dínkù ọ̀rọ̀ àìrówó àìríjàrímú á dínkù nítorí ara nǹkan tí tourism ṣe ní ìlú nìyẹn. bàbá wa
ǹjẹ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ètò ìgbafẹ́ yìí ǹjẹ́ ẹgbẹ́ wà fún wọn. ẹgbẹ́ wà rẹpẹtẹ. Lagos, for instance, Lagos State is a Federation of Association of Tourism Practitioners in Nigeria. Àtúní àwọn other practitioners wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n wà bẹ́ẹ̀ federation yẹn òun ló kó gbogbo ọjọ́ pátápátá tó ń gbé one umbrella ní gbogbo ọ̀dà gbogbo wọn ti wọ́n operate ní Lagos State. So they are the primary organization of tourism practitioners in Lagos State. Àwọn tó ń ṣe hòtẹ́ẹ̀lì ni o, àwọn tó ń ṣe fíìmù ni o, àwọn tó ń ṣe kí ló ti ń pè bí àwọn àṣà à ń ya nǹkan gbogbo wọn wà lóńdà púpọ̀ rẹpẹtẹ jantra even àwọn musical náà wọn wà lóńdà wọn náà. So a ní ètò yẹn wọ́n sì bẹ̀tẹ̀ wọ́n pọ̀ lóríṣiríṣi but umbrella body wọn ò ní Federation of Tourism Practitioners of Nigeria Lagos State chapter. tó nípa ti ìpadàbọ̀ àwọn ọmọ adúláwọ̀ tó wà ní òkè òkun tí ẹ mú ní ọ̀kọ́dọ̀ ẹ bá wa ṣàlàyé ráńpẹ́ lórí ẹ̀. ṣe rí kí ni irú ìbéèrè tẹ béèrè yìí àwọn àìdí àtẹmúwá yìí ó jẹ́ nǹkan tó máa ń fẹ́ láti sọ̀rọ̀ lórí ẹ̀ gan nítorí pé pàápàá ètò ajé wa ètò fàájì wa ṣe rí tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tó bá lè dáwọ́ lé kínní yìí lóòótọ́ máa sọ fún mi pé ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Ghana lẹ́nu nítorí pé kí ni a ní àwọn pípò yìí wọ́n ti lọ over 500 years ago tí àwọn bàbá ńlá wọn ti lọ ṣùgbọ́n wọ́n mọ̀ pé ibi táwọn wà kì í ṣe ilé wọn wọ́n mọ̀ pé ibi tí wọ́n wà kì í ṣe ìlú wọn because wọ́n ṣe ń treat wọn bí àlejò ní up till now despite the fact pé wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ wọn síbẹ̀ tó sì ti gbé bẹ̀ tó nílé ń bẹ̀ táwọn náà wọ́n ti bímọ síbẹ̀ treatment wọn fún wọn kì í ṣe treatment so wọ́n mọ̀ pé àwọn ń ṣe ọmọ ibi tí wọ́n wà pé alamẹ́ríkà ni Jamaica ni o ibikíbi ni ibikíbi Kàríbí ẹni gbogbo àwọn Kàríbí island Amẹ́ríkà bọ́ pàápàá so wọ́n mọ̀ pé àwọn ò kì í ṣe ọmọ bẹ̀ so ó máa ń wà ní ọkàn pé àwọn láti padà àwọn láti wá wo nǹkan tí wọ́n ti connect pẹ̀lú Áfíríkà káwọn ti mọ bí kọ́ṣù àwọn ti rí bí àwọn èèyàn wọn ṣe rí bó ṣe ń gbé ńgbà kan ìtàn àwọn káwọn ti mọ because ìtàn tó ń fún Ọlọ́run ìtàn kì í ṣe ìtàn tó yẹ kó gbọ́ àbí ìtàn tó yẹ kó mọ̀ bẹ́ẹ̀ tí ìtàn tó máa fún tó máa tọ́ wọn sọ́nà bí àyàn àwọn bàbá ńlá ṣe gbé bọ́n ṣe wà kọ́ṣù wọn àṣà wọn àti òṣà wọn gbogbo pápátá ó wà mí so ìyẹn ó máa ń jẹ́ nǹkan tó máa attract wọn gidi gan láti wà so ìyẹn ló ń ṣe ní Ghana nísìn tí wọ́n pé Ghana ó ti rìn jìnnà gan ní ọ̀rọ̀ pé bí ọ̀rọ̀ fàájì wọ́n lo ọ̀rọ̀ pé ẹ padà wá sílé wọ́n fi ń develop ọ̀rọ̀ fàájì yẹn tí wọ́n pé owó sí Ghana ti lọ because ọ̀pọ̀lọpọ̀ ló tún wá settle permanent sí Ghana báyìí. pé Ọlọ́run á máa fáwa náà ṣe á fún yín ṣe á dẹ̀ fún wa ṣe á fáwọn ìjọba wa ṣe àwọn èèyàn wa náà tán wò wá lé ipa tí wọ́n lè kó ó ṣànípa tó lùkàlùkù náà lè kó tó kó tó di pé a máa tẹ̀síwájú nípa àwọn ìwé tí ẹ ti kọ àdìpẹ́ ti kọ àwọn ìwé lóríṣiríṣi léè tí àkíyèsí ti dárúkọ Badagry the cultural heritage ìyẹn ní 1999 Badagry district 1863 to 1999 2001 Yes. Now developing Lagos tourism guiding practices 2021 ìyẹn ló jẹ́ bí latest one òǹlẹ̀lẹ̀ ó ga ọ̀ so ẹ̀yin èèyàn wa ìwé yẹn lẹ̀ ń wò lọ́wọ́ wọn yẹn ìwé ilé ǹjẹ́ a ti gbé jáde. a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde officially ní on the 5th ọjọ́ Thursday Alámísì ọ̀sẹ̀ yìí ní Sheraton Hotel a fẹ́ gbé jáde so pẹ̀lú agbára Ọlọ́run because ìwé yìí bó ṣe wà yìí gọ́vùnà gangan fúnra ẹ̀ òun ló kọ forward ẹ̀ kó lè ó fi láti lè fi bí ó ṣe káràmásìkì ọ̀rọ̀ tourism sí ní ìjọba ìpínlẹ̀ Èkó even head of service wa òun náà ló tún kọ preface ẹ̀ so kẹ́ lè mọ bí wọ́n ṣe bí ìjọba wa ṣe mo ṣe mú ọ̀kúndùn tó nítorí wọ́n rí pé ìwé tó máa wúlò fún ìlú Èkó ni
so lágbà Ọlọ́run ní Thursday ọmọ àwa ń bẹ̀ àti tún ní àwọn Right Honourable Obasa àwọn ní chairman of the day Speaker of Lagos State House of Assembly then a tún ní àwọn chief launchers wa tó jẹ́ former Air Marshal Nigerian Air Force Mr. Nunayo Amusu Adesola Amusu àwọn ní chief launcher àti Yayi senator wa Yayi tó represent Badagry and Lagos West Central District òun àwọn méjì yẹn àwọn chief launcher commissioner wa ní Minister of Tourism Honourable Yusuf tẹ̀tí ń gbàgbé orúkọ gan nísìnyí. ṣe mọ̀ pé iṣẹ́ tí bàbá ṣe pọ̀. iṣẹ́ pọ̀ ọ̀gọ́tọ̀ ti fẹ́ àti gọ́tọ̀ fọpọ́ lọ́wọ́ ọ̀gọ́ ó pọ̀. kéèyàn tó ṣe àgbékalẹ̀ irú ilé. commissioner wa àwọn ni host níjọ́ yẹn ní agbára Ọlọ́run. bí aago mélòó ni wọ́n máa bẹ̀rẹ̀. a máa bẹ̀rẹ̀ 11 ní àárọ̀ because kò fẹ́ ju àfẹ́ lo 1.5 to 2 hours lọ àparí ẹ̀. ok tó ẹ̀yin èèyàn wa ó ní ẹ ti gbọ́ yẹn kódà eléyìí wá ń kọ́. eléyìí voduna lórí yìí ó dá lórí ìtàn Badagry and by extension ìtàn Africa pàápàá nípa òwò ẹrú ní Nàìjíríà nítorí pé a rí pé òwò ẹrú yẹn wọn ò kì í ṣe nǹkan tó yẹ ká gbàgbé bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ka nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe nǹkan tí ó yẹ ká gbàgbé láfíríkà rárá òun náà ló ṣe ń bí pé a fẹ́ padà wá sílé wípé àwọn African descent tó wà ní diaspora wípé ìyẹn ló bí pé a fẹ́ padà wá sílé so bí a ṣe ṣe òwò ẹrú yẹn pàápàá wọ́n á fi Badagry ṣe bí Africa a fi represent Africa a miniature Africa to represent and recount the experience of the slave trade during the transatlantic slave trade in Africa so nǹkan tí ó wà pẹ̀lú nìyẹn. eléyìí. àwọn ìwé wọ̀nyẹn ń bo ni àwọn tẹ̀ ti kọ sẹ́yìn wọ̀nyẹn ǹjẹ́ ó níbi tán ti lè rí wọn. tó bá dé Badagry museum ẹ máa rí ra. òótọ́ lẹ sọ tó èmi tiẹ̀ rí mo ra tàkọ́kọ́ yẹn ní museum níjọ́ tèmi náà lọ bí ọdún bíi méjì sẹ́yìn. tó bá tún dé Farms Embassy hotel Farms Embassy hotels in Badagry ẹ tún máa rí ń bẹ̀. ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣètò àwọn bó ti ẹ já wọn museum wa kan bá wa kó síbẹ̀. ní àgbọ̀rọ̀ gómìnà wa ti máa tún sọ fún mi gómìnà wa nítorí pé ó support ìwé yìí gan in fact wọ́n fún wa ní owó wọ́n fún wa lówó láti support ìwé láti lè publish ẹ̀ so dágbọ́ Ọlọ́run a máa distribute some of the copies to our secondary schools. fantastic. ìyẹn ti lọ. adúpẹ́. mẹsẹ̀ wakù eléyìí. voduna. ti èdè Badagry. bẹ́ẹ̀ ẹ wá kí àwọn èèyàn wa ní èdè yẹn gan-an ìṣẹ̀lẹ̀ bìbìdodo. mẹ̀mí tọrẹ ìkúrò rẹ̀ wẹ̀nu dọ̀ndómi tààrà yẹn òvímìtàn Babátúndé Mẹ́sẹ̀wàkù wẹ̀tò ìdọ̀ndómi ro ìsọkúrò òsùn yọyọ òsùn dàgbé yẹn mẹ́pọ̀ tó jẹ́ òsì nǹkan mi báyìí ó sùn kẹrẹ. ẹ jọ ẹ wá tún wá bá wa sọ pé ẹ máa wo èdè lóyin ládùn. ètò lóyin ládùn. ẹ máa wo ètò lóyin ládùn. mìpọ́n ndé mọ̀ fẹ́ gbé báwo náà mi nsọ náà fẹ̀fẹ̀ náà mi dọ́gbọ́dọ̀ títò lóyin ládùn yìí títò dé yan gàjíwẹ̀ vivi nítorí nu yan oríṣiríṣi ẹ̀mí tó yìí pọ̀ yìí náà pọ́n tó fèrè yẹn sún náà pọ́n ẹ̀ dáyìí dé mọ́tò náà pọ́n do sunu adɔho na gbɛtɔ ni tɛ se na gbɛtɔ ni pɔnu Sunday na dɔ mi so nvɛ mi medike na mi gu arɔ na tutorɔ ne mi gan ba yi o gu arɔ nɛ abi na mi tɛ si ayi gbɔnɔ pɔn to Sunday gbe to jɛrɛ si nkɔmɛ jɛrɛ na po mi po. ó ga ẹ mọ̀ ó da ẹyin tẹ́ ẹ̀ kí ẹ̀ lè sẹ́dẹ̀ ẹ pọ̀lọpọ̀ lè sẹ́dẹ̀ wọn o ẹlòmíì ò tiẹ̀ mọ̀ ní tó bá sọ bẹ́ẹ̀ rí wọn báyìí ó yẹ ká máa gbé àṣà wa lárugẹ bàbá wa Dr. Babátúndé Ọláìdé Mẹ́sẹ̀wàkù wọ́n jẹ́ tẹ́ pé wọ́n fi àṣà wa àṣà ilẹ̀ wọn fi ṣeré rárá wọ́n mú lọ́kùnkúndùn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe ẹ ṣé gan ni. àdúpẹ́ o. a máa rí yín bá o. ẹ ṣé mo dúpẹ́.
tó ọjọ́ tí a máa ṣe on the 5 yìí Yes. ayé alágbára ọlọ́run Àmín. ọlọ́run bá wa lọ́wọ́ sí àmín àmín. ẹyẹ yẹ wa nínú ilé tó àwa ní àtún gbé wọn wá ń jọ mí torí ọ̀rọ̀ àṣà àti àwọn ìgbafẹ́ yìí kì í ṣe nǹkan tẹ́ pé a lè sọ ní ẹ̀ẹ̀kan àwọn nǹkan tẹ́ pé àwọn máa sọ lọ ní tábà tó pé ìjọ mi ẹ máa wá. agbọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́run kò dáa sí ẹ ṣé o mo dúpẹ́ o ẹ ṣé gan ẹ sà ẹ ṣé sà ẹ jẹ́ ká dókè lọ́hùn nígbà tá a bá padà dé yes ajaz ó ti wà ń tòsí láti sọ fún wa báwo ni àwọn nǹkan ṣe lọ sí ní orí pápá ní ọ̀sẹ̀ tí a lò tán yìí.